ìròyìn kọ̀ mí lóko gan ọdẹ bàbá mi ọdẹ èmi gan ọdẹ gbogbo alákìkì ọdẹ ọdẹ ni aya mi bàbá èmi rẹ ọdẹ tí n bà èmi àti rẹ náà tó ọdẹ ni a bákun tàwa wá ní mo ṣe iṣẹ́ ọdẹ nígbà lọ́dẹ wa ọdẹ lọ́dẹ wa àyùfọ̀rí ẹ̀dá kò ṣe ìyẹn náà tún bẹ́ẹ̀ ní kọ́sọ̀ anything o you can say anything you like ẹgbẹ́ kò ẹ jọ ṣe kò sóyún ìdùnnú kọ́tọ̀ ni ó wà ń bẹ̀ ẹ̀ ẹ́ why do you call